Nigeria,
Allah.
plusieurs hommes ni bila baba iwa sunu ni express bo ba jase ku kanal ni yo si lo ti da o la ju ku si asala to si ma si lo ama mo ko to mo da ni wo ko lo ni ta le to fe fu ya to lo ni lo je pa ni ju ku si to fe fu awon ma le pe ebe na fu charity charity la sara mo ma baba re le ma o tun le dide ko le si pledge to ba bere o re do fun ya wa ti won lo soke araja wa bi anes awon ko taro ya ni won pe amen ya ni owo 100 pound ko ma je owo ki se owo ti o se life awon mo yi amo ada para si daada lo ba wa fun yin ya gbogbo ntun kan na o se ninu life awon mo na awon mo ti iku to yawo lo ma so pa won sale ni keji jo fun won iya to nowo ikilo ko ti won araja wa bola agbaje awon na na won fun won o de le meji e ma mu bo sinu oke tori e na si pe ikeji si yo boxi ele yo jo ko ma sala si owo ti yo lo si apo araja wa bola agbaje se ti na won si bi avec chez nous elle va faire fun olohun ki se won mo ile fe fun elle va faire fun olohun o fun won e ba se fun e jaja si general araja wa yi do 100 pounds iya ba ye jaye ba yo le jaye mo ayo le dawo fun je o amen e lo jo ko kale baba wa gele ba ti mo won pe eleto ni won won le ni ba fe pledge wọ́n lè pledge wọ́n ní wọ́n jẹ́ 59 yẹn fẹ́ pledge wọ́n jẹ́ 20 pounds náà ni àmọ́ rí i pé o nínú nǹkan lọ yìí àwọn tó fẹ́ fún ẹ́ fẹ́ àsìkò tá a ṣe ní òpó ẹ̀ má ọkọ̀ ogún ṣe ẹni bá ní 50 ẹni bá ní 20 tó bá fẹ́ pledge àmọ́ tá a bá wá rẹ̀ ni tó níbẹ̀ yá wá. O da be e je ka si bayi o gbe yin ya wa yi o ye ja dide wa o gbe yin ya wa ko ma ko ene kan ti o ni dide gbogbo eni to ba mo pa bi a mo lo ko dide si ya ni ki sa won ma re le fun olohun le fun lo ka wo ko ni ma ti dide wọ́n ní láàárín ẹ̀yìn àti ọlọ́run tójú kan ò ní rí yín ẹni bá fẹ́ pledge kó lọ bá àlájà wa ọpẹyẹmí ayé ọ̀la láàárín ẹ̀yìn àti ọlọ́run má wo kó mẹ́rin yìí rí ju ẹnìkan ló fi débi àbí facebook ló mú ẹni ní lọ rí ìyá tó dúró tí facebook ń gbé yìí lọ rí wọn sígbà tẹ́tílẹ̀ fúnra rẹ pé láàárín ẹ̀yìn àti ọlọ́run kó wá fún wọn nọ́mbà rẹ wọn nípa ní kejì ní ẹlẹfi sibina kò tí ì dáadáa wọ ọkùnrin lọkùnrin ni lóbìnrin ni àwọn ọkùnrin náà ní ìyá rájà wọn sì wọlé lọkùnrin lóbìnrin ẹni bá fẹ́ fún ọlọ́run lówó látara ìyá wa tó lọ yìí kó lọ rí alájà wa tí wọ́n wà lẹ́nu ọ̀nà yìí alájà wa ọpẹyẹmí ayé ọ̀la níbi tí bàbá wa gàdí dúró sí láàárẹ̀ yìí àtọ́bọ̀ èèyàn kì í gbóyàn láṣìírí káṣìírí tiẹ̀ tú láéláé gbogbo ẹni tẹ ẹ dìde yìí ìjọ tí ẹ bá nídìí ọlọrun ọlọrun ò ní jáyé fúnlẹ ẹ tó wà ń dòkó náà tó wò bá dé ní tí ó dìde ìjọ tí ẹ bá nídìí ọlọrun ọlọrun ò ní jáyé fúnlẹ ń jẹrà ìyá wọn ẹfẹ pledge ẹyin bàbá wa bàbá àdùbáríkà bàbá àdùnnú ẹni bá fẹ dá síta ọlọrun látara ìyá yìí ẹ o fẹ dá sí tọlọrun látara ìwà tó lọ o bá sì fẹ pledge láàrin ìwà ọkùnrin bá ti mọ pé ọlọrun kẹyìn púpọ director mbẹ tó yín mánìjà mbẹ ẹ lọ rí ìyá wa ọpẹ ẹmí tí wọn dúró yìí o bá sì jẹ lẹyìn ètò náà ni.
Allahu yukrimuha Allahu yabghasuha fi ahsani suhali Allahumma waqihu ajamizola Allahumma waqihu Allahumma mujibine La ya wa ti Olorun. Awa agbalagba ni ka sadua fun gbogbo ite mo wa. Atele ti o mo wa, e ja tewo soro. Olorun wo da nu osu ta wa yi. Koda be se ere ba po. E seun Olorun wo gbe ti yo wo la osu ta wa yi yo pa gba da. Amen. Allah bismillahir rahmanir rahim. Ejo wa na tewo. Aya te. Abo wa na so si be pe iku omo Olorun ma je ri. Wa na so sa te le wo. Ya karatan gayi ali ukida ma rabatu mo. Wa shajiti shamla kiwa mo kodi Allahu akbar sayfullahu yakitahu wa kullu ma qadiyahu fi rayyi abadi Allahumma salli ala sayyidina Muhammadin salatan tastajibu bil haddi wa tuyutu bil haddi salat Allah la ayat Allah wa la mutaha wa la hikino salatan da'imatan bi yawamika wala li wasiya bihi fi kulli lamati wa nafasin bi radihi kulli ma lumilaka wa wata'ati alif gumu subhana rabbika rabbil izzati amma yasifun sallallahu alaihi wa sallam wa hamdalillahi rabbil alamin fa yatabaddal ibro baba assalamu alaikum wa rahmatullahi wa barakatuh wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh Iwe orin ti emu dani yo ni a fe ka yi eni ti o duro ina ni o ko mo ji eyan mi ni pupo ti a mora ke bi pe emi na wa nu film industry o je eyan dada pupo Olorun ko ba wa ke Olorun ko la awon imam ko la se Olorun orin na ojo le aye ko si fe ni kan lo titi Oluwa oba ko ba wa ke moji sola Oluwa oba ko ba wa ke moji sola Oluwa oba shaforije fun eru re eni Oluwa eni Olorun moji sola eni Oluwa eni Olorun moji sola Ojo ti mo gbo ni pa iku rahima omi je nkan loju ni tori mojisola ni lu londo lati gbo iku eni re mojisola wa iya maria mojisola oli etin osu karun lojo pe 2017 ni iku mojisola moji ti lo sibi ti koni le de mo omo ola iya rere mojisola adun ola eku ile de mojisola oluwa oba ko ba wa ke mojisola Otoju ebi, otoju ara, pasapata, olore nta, onigbiyanju mojisola. Oni suru, eni Olorun mojisola. Eku iroju, femi egbon mojisola. Eku iroju, femi egbon mojisola. Igi toto dipe ni gbo laye mo iya moji
Ekwase ide moji sola o. Eya moji ekwase ide moji sola. Eyin komiti e se ku ilede. Akiti no ku ina wo tori moji sola. Feti abalogun foluke daramola. Yomi fabi eshe ni tori moji sola taiwo ade bayo bimbo enire tomasi awa eku ilede moji sola bisi ibi dapo sade oluwo kemi afola bi ore moji sola ronke ojo mukare ore temi ni Inka faride, ekwa sheide, moji sola. Yomi fadi, ati femi, eroju. Mope oluwa, koba wake, moji sola. Bogo ebi, bogo shere, eku ilede, eniwa. Iya adun, oluwa, moji, moji sola. Oluwa oba oba wa fi opin si iku odo eyi ti o pa moji sola ike oluwa ike olohun oba re fe ni oluwa eni olohun moji sola fe ni olohun eni oluwa moji sola gbogbo ebi Gbogbo ẹbi, ẹkú ìrọ̀jú moji sola, Olúwa ọba kò bá wa kẹ́ moji sola. Sàlámù sàlámù ní Olúwa ṣe fún o. Sàlámù sàlámù fún Rọ̀hímọ́ moji sola. Sàlámù gbogbo ẹjẹ́ náà sọ bẹ́ẹ̀ pé sàlámù sàlámù fún Rọ̀hímọ́ moji sola. Recognize the things I'm supposed to admit by your idea, Mr. Nobu. What one better and one be? Kí wọ́n dìde kí wọ́n jọ bẹ́ẹ̀ kí ẹwà síwájú ń bí àmọ̀pẹ́ tí ń fi ẹ̀mí bá wa darí lọ́nà ẹ̀mí tẹ́lifí ṣàdúrà fún mọ̀jí pọ̀ gẹ́gẹ́ bí ètò ṣe pọ̀ ẹ̀yìn náà bọ́yá fi ẹ̀kàn ṣe àdúrà ní ráńpẹ́ lẹ́yìn tí ò ní gùn jù ẹ̀dọ́kùn. Good evening, ladies and gentlemen. And Afa, I greet you. Oki gbogbo yi ni okunrin ni obirin. And if really I need to suffer our. Can please can we bow down let us pray? Olorun arayiraye. Awa mari di Olodumare. Adupe lowo re fun anfani to fun wa loni. A fi emi wa le olowo ni wakati Oluwa ma dari wa. Oluwa I ṣùgbọ́n tí a bá rí ẹni tó fẹ́ ṣe àdáyanrí títọ àdúrà fún àlájà wa rahima pé láti tọrọ fún specially lọ́dọ̀ àwọn afa tó bá rẹ́ni kan àbí méjì tó fẹ́ tọrọ àdúrà fún pé kí wọ́n bá wọn tọrọ fún wàbí ọmọ àbí ẹbí kásí láàrin ìṣẹ́jú kan kí a tó randolph program ilẹ̀ àbúrò rẹ̀ ń bẹ́ ní tí yóò tún ṣe vote of thanks lẹ́ẹ̀kan sí àlájà wa ayọ̀dẹ̀jì. Oh,
my colleagues in the entertainment industry, Akini, my actors and actresses, my Aki, along with that, we cover a lot of people. Our guide of my life. So I want to thank you now, go you pata pata na oni kapi ni olorun ko ba roti eku aseyin de olorun ki o gba adura gbogbo wa iku ojiji iku owo olorun ni je kai exotic bank restaurant oni kapi awon na oni ese gbogbo anowo si ati adurotin olorun ki o duro ti gbogbo wa Ajawa opere ni aye ola o je nebe ti pada lo maka yi oro mo je oro yi lorun akiye nira o fe se adu ajawa ayodeji so won je aburo abi ajawa rahina o fe se adu a o de fe dupe lo gugu en ti wa le ko si kan ya ta fodo bisko o cheba mo wa era ba esa You know, let me show you. How are you, Maria? I just want to say thank you to everyone. Alaji to fun wa lo mi mu dupe lowo gogo yin gogo yan to ton fun wa lowo omo gogo yin everybody to sadura fun mommy ni Nigeria e se gan ni Olorun a wa pelu yin ajo se wa ko ni dibaje this will not be the end of it because I know that her children will grow and will meet each other again in different places in this life e se gan ni God bless you atawon afa to joko to sadura fun wa Olorun wa pelu yin atawon omo yin wa atawon ebi yin ani riru eleyi wa ni riri iko ojiji lagbara olohun olohun a lo re ni gogo wa ele le po so yo wa dada won olohun gogo adura da aye wa olohun je oda ohun wa olohun je ko da won tori pa iwo da ko borun wa je won tori pa iwo da ko ba iwo wa je atari atorun wa olohun je ko da gbogbo ènìyàn tó jẹ́ wípé inú tẹlifíṣàn láti wá rí ta wá rí mi lójú yìí fífojú níta ríra wa yìí ọlọ́run tó jẹ́ ká fojú sunkún ara wa àgbéga àgbéga lọ́lọ́run a máa ṣe fún wa bí wá sílẹ̀ ìlà wá sílò yìí kó lè dá lábí wá sílò yìí wọ́n dé òbí wọ́n dé dàbí wọ́n tó return back to our country ọlọ́run jẹ́ ká lọ lófo wọ́n jẹ́ ká tún ṣáájú ọ̀la arọ́bìnrin àti iná tètónìyà àsánàtà وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين صلوا على النبي صلى الله عليه وسلم طب فما فاني اواتي اغباوي تي افشينو ادنتيو دا ابو ما واتيو غبا نا اوان تو غبا نا ادنتيو غبا اللهم لك صمت وعلى رزقك افطرت فتقبل مني او افعلك لما شئت من الله يا ليت اوبو انتي اكو تي وا اوجو نتي ان